Bí a ṣe ń wọlé yẹn ẹ jẹ́ máa yin Ọlọ́run Olódùmarè. Let us continue to be praising God. Let us continue to be glorifying the name of Almighty God, because God is living inside you. You can breathe through God. He loves you. That's why He's showing that you that love. Submit your life for Him. You will enjoy His benefit on this earth. God will bless your house. Oh, will bless all your endeavor this week as you are sharing this program, as you are coming in today to show love together. Abuse your Olódùmarè. Thank you, Jesus. Share this program to the whole world. We are praying for each other, to show love to each other, as we are showing love to Almighty God that owns the heaven and the earth. He created us in His own image to have dominion upon all what He created. Let us show God love. Let us show Him love. Let us show Him love. Show Him love. Ratasai kinasa kauli kaumi nitasada eka. Rajinu tusa kauni tauba alawagba urun tufa ka. Yara sana mayaka. As you are sharing this program, no barrenness life anymore in your life. No sadness life in your life anymore. No sorrowful heart in your life anymore. God has put an end to your affliction. Mirasaki Dauma, God opened heaven for those that they are showing God love now. Open your rain of blessing to their destiny. Reigneth new blessing. Reigneth new glory. Reigneth new power to their life. To live on this earth this week again. To be blessed on this earth again. God, reigneth your power. Reigneth your Holy Ghost power to my life, to the people that they are sharing this program, that they are showing God love. Reigneth your Holy Ghost power. Reigneth your Holy Ghost power. God, open heaven for us today as we come together again to show God love, to be praising Him, to adore His name. Thank you, Jesus. God will hearken unto your prayer today. You will never be the same. God will show you favor this week. Favor of Almighty God will be upon your destiny. God will show you favor today. God Almighty will show me and you favor today.
You will never be the same in the mighty name of Jesus. Praise that God Almighty. David always calling children of God to praise God together so that they can prevail over the enemy. The enemy on this earth that is disturbing my glory, your glory. David always calling all of them. Let us praise the Almighty God that holds the heaven and the earth. Let us give him worship. As he's telling them, is as the way they are doing in heaven. That is what they are doing in heaven. God teach Rasadai. God teach David how to understand the Spirit of Almighty God in heaven. How to be living on this earth that no enemy can prevail over your destiny. That none of them can be able to stand in front of you. God revealed heaven. The mercy of God, God revealed it to David. The favor of Almighty God, God revealed it to David. He is now telling him that what we can do and to be able to prevail over this enemy that is disturbing our glory, that didn't want us to worship Almighty God, is to praise God. Children of God, when you love God right now, continue writing sweet names, beautiful names of Almighty God, praising Him, and continue to be sharing this program to the whole world. It's not something that is talking. It is the Spirit of Almighty God that dwells inside me, that is talking to the whole world. He is telling me what to tell you, to be able to do at the way David did. That is telling the children of God, let us come together and worship God in a righteous way. To be doing the will of Almighty God. Now to remember, David called them together. He called them together. Let us worship. Let us worship Almighty God. You can see what that Psalm 100 said. Make a joyful noise unto the Lord, all ye lands. That is God showed David. He revealed himself to David. This is what you can do that will make you to have dominion upon all what I've created. Do my will, follow my commandments, as you fear me as God. When you fear God Almighty, fear me, God, and continue praising Him. Continue praising me. That is the voice of God that revealed to David. As they are doing this in the presence of Almighty God, all their enemy tremble. Your enemy will tremble this week. All your enemy will tremble. They will bow down for your God. Your enemy, they will bow down for your God. Who is saying that you should seek will seek. Who is prophesying sickness to your destiny will go back to them. Who is prophesying poverty to your destiny will go back to them. Who is that person that is prophesying distress? That distress will go back to them. Who is prophesying fear? Not to be able to feed yourself or feed your human being or feed the nation. That distress, that poverty line will go back to them. When you believe, say a bigger amen 21 times. And when you believe in this message right now, say a bigger amen. And continue to be sharing this program. Psalm 95. 1 to 8. Oh, come. Let us sing unto the Lord. Let us make a joyful noise to the rock of our salvation. That is the rock of our salvation. That is that God Almighty. He is your rock of your salvation. He is your rock.
is your father, is your creator. Mara kasanda luna bataika. Ẹ̀mí tó wà lára ẹ, ṣó mọ bí tó ti wá ni? Ṣó mọ nígbà tó bá tún kúrò láyé, ṣó mọ bí tó tún lọ? Why you don't now think deeply and praise that God Almighty that is doing things in mysterious ways. Ó jẹ́ kó fògo fún. Ó ní Ọlọ́run ìgbàlà rẹ̀. Sórí ìpọ́njú yẹn, ìjì ni ó ti lọ pátápátá tó bá gbàgbọ́ nínú Ọlọ́run. Àgbàná yẹn, òṣì yẹn, ó ti jáde lára rẹ̀ tó bá gbàgbọ́ nínú Ọlọ́run. Iye yìí tó nílò ní ṣèfẹ́ Ọlọ́run. Yìn Ọlọ́run báyìí bí àti yìn yìí. Wà dẹ̀ máa rí tí tóbi ẹ̀ bó ṣe lágbára tó bó ṣe fẹ̀ tó. A sì máa gbà ẹ́ lọ́wọ́ Sátánì àti àwọn ìka ènìyàn. Nítorí arógo ṣáájú ológo. Mi ti lè lọ síbẹ̀ yẹn mo sì fẹ́ pàyẹ́ dé. Ó ní. Mira Sundai Kanaitaya. Yunasana. Verse 2 says, let us come before his presence with thanksgiving and make a joyful noise unto him with psalms, singing the hymns of psalms, to be praising that God Almighty. Unasa Kanaya, and God will now open heaven because of you. It will open heaven of blessing this week because of you. It will rain blessing to your destiny this week. It will rain blessing to your destiny this week. Receive your miracle today in the mighty name of Jesus. Receive your blessing. Receive your powerful glory in the mighty name of Jesus. Another person will not use your glory. You will use your glory yourself. Satanic people, they will not use your glory. They will not swallow my glory. They will not swallow your glory. Enemy of progress, they will not have power over your destiny. They will not have power over your destiny. Enemy of progress will not have power over my destiny. Share this program. Thank you, Jesus. 3. For the Lord is a great God. Can you hear that message? For the Lord is a great God. That's Psalm 118 said, the right hand of God dwelleth valiantly. The right hand of God will now deliver you from that enemy that is disturbing your glory. God will now smote them. God will smote them with disease. The disease will smote them so that you can enjoy his benefit on this earth. Moruku Sonda, thank you, Jesus. And a great king above all gods. Above all gods. A great king above all gods. Can you hear that message? A great king among all gods. Ó ní Ọlọ́run tó lágbára ju gbogbo àwọn òrìṣà kéékèèké tí kò lè sọ̀rọ̀, tí kò lẹ́nu, tí kò lè sọ kankan. Gbogbo òrìṣà tó ń gbógun tì ẹ́ yẹn, Ọlọ́run yóò nìkan dákẹ́ rọ́rọ́. Wọn lè sọ̀rọ̀ mọ́ nítorí pé kí ni? Ó ti dúró lórí àpáta ayérayé, lórí àpáta Olúwa. Tó bá dúró lórí ẹ̀, tó dẹ̀ yìn, ó yá máa yìn, ó dẹ̀ dákẹ́, ó tún wò ni. Ó tún yìn Ọlọ́run yẹn. Ó fògo fún. Ó jẹ́ máa kọrin yìn. Máa kọrin ọpẹ́ tó wù ọ́ bí a ti ń gbàdúrà yìí. Máa kọrin yìn tó wù ọ́ bí a ti ń gbàdúrà yìí. Máa fògo fún. This platform that we are doing is a platform of praise. It is a platform of praise. As we are doing this platform of praise, you will see angels of heaven, they will descend. They will rejoice with us. And where your life is going to be prosperous this week, they will now lead you. When God leads your ways, you have already overcome your enemy. You have already reached your destiny of new blessing.
new glory. You will see, you will now be jumping for joy and be chanting hallelujah. You will be saying glory to the Lord, glory to the Lord, glory to the Lord, God of hosts, glory to the Lord, glory to the Lord, because God surprised you. This week, God Almighty will surprise you. God Almighty will surprise you. All what enemy people they are mocking you about in your life, God Almighty will surprise you. Will surprise you. Will surprise you. Verse 4. In his hand are the deep places. The strength of hills is also. Gbogbo tó wà lórí ilẹ̀ yìí pátápátá tó nílò pátápátá ọwọ́ Ọlọ́run ló wà. Ìyẹn la wá mú ẹ kó jọba bí ọba wa máa jó wa máa yọ̀. Wò ó ní 5. The sea is and he made it, and his hands formed the dry land. The sea, kí ló wà nínú sea? Àwọn ẹja èyí tó lè jẹ, tó lè ṣàǹfààní, gbogbo nǹkan tó wà mèremère tó wà láyé, òun ló wà nínú rẹ̀ tó lè jẹ láti jẹ ọba lórí ilẹ̀ alààyè. Nítorí pé kíni ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ó máa yìn, ó má dákẹ́, ó yá yìn lónìí. Jẹ́ kí ìyìn wa kó pọ̀ ju béèrè wa lọ lónìí. Ẹ jẹ́ kí ìyìn wa kó pọ̀ ju béèrè wa lónìí. I've never seen children of God typing glorious to the name of God Almighty. I've never seen children of God sharing this program for people to see the message of God Almighty, that we should adore Him, that we should bless the name of Almighty God, that we should give Him honor, that we should bow down in His throne of grace and be praising Him, and worship the Almighty God. Worship Him with your heart, not ordinary mouth. Ramuni, worship God with ordinary mouth. God, I thank you. I thank you upon my family. God, I thank you upon my children. God, I thank you upon all this ministry. And God, I thank you for what you've been doing in this ministry, in this program, that your people, they've been giving testimony and they glorifying the name of mighty God. I thank you with the way you are entering my, you descend your spirit into my body to be using me as a vessel, to be using me on the rock of Christ. I thank you. I thank you. I glorify your name. Gbogbo ara mi fògo fún ọ. Olúwa, afẹ́fẹ́ tí mo mí símú, ibi tó ti wá mi ò mọ̀. Ibi tó ń lọ mi ò mọ̀. Mo já mọ̀ pé mo mí afẹ́fẹ́ kan. Mo wá rí wípé mo ronú jinlẹ̀. Mo rí pé wọ́n lọ́pẹ́ tọ́ sí. Mo rí pé wọ́n nìyẹn tọ́ sí. Gbogbo orun orí mi wá ń pariwo ògo. Ó dìde lọ́wọ́lọ́wọ́ ó ń pariwo ògo. Ahọ́n mi ó ń pariwo ògo. Ẹsẹ̀ mi ó ń pariwo ògo, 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 ògo. Ìrìn ẹnu mi wá ń kọrin ọpẹ́ sólódùmarè lórí àwọn ọmọ rẹ tí wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, èyí tó ń lò. Mo yìn ọ́ lógo lórí ayé wọn bọ́n ti ń wá lọ́sẹ̀ọ̀sẹ̀ yìí. Ipa ayé wọn ti kúrò nínú ìpọ́njú, ìdààmú ayé, ikú tó máa ń pa ni lọ́jọ́ àìpọ́jọ́. Àìsàn àrùn burúkú tí ò gbógun tó máa ń pa ni láìpọ́jọ́. Wípé Ọlọ́run mú kúrò, wípé ó mú wọn lọ síbi gíga ńlá táyé rò bóyá wọn ò lè dé láyé, wípé ó sọ agbègbè wọn di ńlá. Ó ní láàrin Ẹ̀gún àti Òṣùṣù Ọ̀wọ̀ ni màrìwò tí ń ṣọ̀ṣọ́. Gbogbo ohun tó dá láyé pátá ló ní mìrì. Téèyàn bá jókòó tolúwa, wàá ṣàlàyé gbogbo tó ń bẹ láyé fún yàn. Ádámù ló sọ gbogbo ohun tó ń bẹ láyé ló sọ lórúkọ. Gbogbo ẹranko tó wà nínú ewé ló sọ lórúkọ. Èní ò kì í ṣọjọ́ ìyẹ̀kọ́ yẹn, òun ló sọ wọn lórúkọ. Wà wá ṣàlàyé gbogbo tó ń bẹ láyé fún ènìyàn. Màrìwò ohun tó fi ń ṣeré, ọ̀pẹ ohun tó fi ń ṣeré, ẹyin ohun tó fi ń ṣeré, ohun ẹ̀tọ̀sìn ohun tó fi ń ṣeré. Nítorí pé kíni òjókòó ti Olúwa. Ọlọ́run, mo yìn ọ́ lógo lórí gbogbo àwọn ìsúnmọ́ rẹ yìí. Olúwa, pé ayé wọn tún gba ìtúsílẹ̀ lónìí nínú ìgbèkùn ìpọ́njú ńlá, nínú àìsàn tó ń pa ọmọ kékeré, tó ń rọ ọmọ lápá, tó ń rọ ọmọ lẹ́sẹ̀, nínú stroke ayé, nínú ìdààmú ayé.
Mo yìn ọ́ lógo pé o tú ayé wọn sílẹ̀. Mo yìn ọ́ lógo pé o tú ayé wọn sílẹ̀. Mo yìn ọ́ lógo pé o ṣẹ́gun ikú fún wọn. Mo yìn ọ́ lógo pé o ṣẹ́gun àìsàn fún wọn. Mo yìn ọ́ lógo pé o ṣẹ́gun àrùnsí àti àṣàsí. Àpèta ojú oorun. Àpèta ojú oorun. Mo yìn ọ́ lógo pé o ṣẹ́ fún wọn lónìí. Mo gbé ọ̀gá Ọlọ́run ògo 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 ògo. Ọlọ́run, ìwọ ló farapamọ́ fi ìyà jẹ wá. Ìwọ ló farapamọ́ fi ìyà jẹ wá. Ẹ̀mí tá mí sí wọnú yìí, ìwọ ló fi fún wa. This bread of life, you gave us free without collecting anything from us. You don't collect anything from us. You gave us free. My son, live on this earth. I hold the heart. I hold the heaven. Live and enjoy my glory. Enjoy my blessing. Enjoy my blessing. That is what God is telling you this week. You will enjoy the blessing of God this week. You will enjoy the blessing of God this week. You will enjoy the blessing of God this week. Destiny helper will locate you this week. Destiny helper will locate you this week. Thank you, Jesus, because you've acted unto our prayer. Because you accept our offering today. Our thanksgiving. Yunasakaba. Ipò ti gba ọpẹ́ yìí, Olúwo ṣé. Olúwo ṣé. Gbogbo ìpèsè tó ṣe fún wa, tó já tọrọ lọ́wọ́ ọ̀tá wa ká tó jẹ. Olúwo ṣé. Olúwo já tọrọ, ó já lọ ṣàlẹ̀ jẹ. Ó já lọ máa bá wa ti ju wèrè kájọ jókòó papọ̀ kájọ jẹun. Ìwọ Ọlọ́run ló ṣàánú fún wa. Àánú lọ arígbà. Àwọn òrìṣà tí ò lẹ́nu tí ò ní kankan wọ́n gbógun tọ̀sọ́ tó rúwọ́ ló gbà fún wọn. Àánú lárígbà, Olúwo ṣé. God gave us life to live on this earth so that we can worship Him. He gave us life to live on this earth so that we can worship Him. That's why He gave us this life. Psalm 150 verse 6. Let everything that has breath praise the Lord. Everything that has breath praise the Lord. With holiness attitude. Pẹ̀lú ẹ̀mí mímọ́ láti yin Ọlọ́run. Tí ó bá ti wà ní mímọ́ tó bá yin Ọlọ́run, ìyìn ò ní dọ́dọ̀ Olódùmarè. Olúwa ò ní káyàn kún ọmọ. Ṣùgbọ́n tó bá ti wà ní mímọ́, ọyìn ọpẹ́ yẹn lọ àdàpọ̀ mọ́ àwọn àtàngẹ́lì, wọ́n á máa kọ́ ẹ bí wọ́n ti ń ṣe ní ayé. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe lọ́run. Àwọn áńgẹ́lì ẹ ṣé. Ẹ ṣé. Hayakasakaba. Àwọn wo ló máa fi gbogbo agbára wọn gbàdúrà yìí? Tọ́run fẹ́ mú jáde kúrò nínú aginjù ìdààmú ayé ńlá tó fẹ́ dá wọn sí gbangba ògo ayé wọn. Òní Ọlọ́run ní kí n sọ àdúrà yìí fún láti gbà lọ́wọ́lọ́wọ́, láti já gbangba ògo ńlá èyí tá pèsè fún wọn. Bẹ́ẹ̀ni ọ̀run sọ, God make me a God over the giant of my problem. Haya kasaka bao ni tankin dara. Ọlọ́run ṣe mí ní Ọlọ́run lórí òmìrán tó ń jayé mi lógun. Haka wara sandabaya. Ọmọ Ọlọ́run báwo làdúrà ṣe yí ẹ sí kó tó gbà. Wo t'Olúwa bá ṣe ní Ọlọ́run. Sórí gbogbo ago ara rẹ tí Ọlọ́run ni Ọlọ́run ló ní. He said God created us in His own image. That means that the Spirit of God will now dwell inside you. When He lives inside you, He will be speaking. I will be fighting for your destiny. He will, when they see you, they will be seeing the picture of God that you are untouchable. That you are untouchable. They will be seeing the wisdom of God inside you. They will be seeing the knowledge of God inside you. They will be seeing the understanding, the will of God inside you. They will see Marakusanaya, the Holy Ghost fire of God inside you, because they are seeing the picture of God. They see the picture of God inside you. Olúwa, ṣe mí ní Ọlọ́run. Wà wá gbọ́ ibi tí bá sì yẹn wà. Ṣe mí ní Ọlọ́run lórí òmìrán tí ń jayé mi lógun.
Olúwa ṣe mí ní Ọlọ́run ẹ̀. Kó lè mọ̀ pé wọ́n ní Olúwa. Olúwa ṣe mí ní Ọlọ́run. Ó yá sọ di àdúrà. God, make me a God over the giant of my problem. Olúwa ṣe mí ní Ọlọ́run. Ìyẹn ni wípé ogun kan ò lè borí ẹ mọ́ láyé. Ìwọ ló máa borí ọ̀tá rẹ wá. Gbogbo mìíràn tó bá ti gbogbo ìpèníjà tó bá ti pàdé níwájú wa wọn kàn máa ṣubú ni nítorí ẹ̀mí Olódùmarè gbénú ẹ. Wò Olúwa ṣe Abraham ní Ọlọ́run. Gbogbo ìpèníjà tó ń bá pàdé ẹni tó fẹ́ gba àwọn ohun ìní ẹ̀ wọ́n rí ìbínú Ọlọ́run nìkan tó débẹ̀. Ọlọ́run ti rán àwọn áńgẹ́lì ìbínú wá ti bẹ̀rẹ̀ sí ní nà wọ́n lẹ́gbà. Olúwa ṣe mí ní Ọlọ́run lórí òmìrán tó ń jayé mi lógun. Lórí òmìrán tó ń bínú ògo mi tó fẹ́ pa mí tó fẹ́ bàràwọ̀ mi jẹ́ tó fẹ́ jẹ́ rógolo. Olúwa ṣe mí ní Ọlọ́run lórí òmìrán tí ń jayé mi lógun. Olúwa ṣe mí ní Ọlọ́run lórí òmìrán tí ń jayé mi lógun. Ìwọ ni kó jà fún mi. Fi àánú rẹ gbà mí. Ọwọ́ tó Olúwa tí agbéga tí ń ṣe agbára fi gbà mí. Fi gbà mí lọ́wọ́ ẹni òkùnkùn. Olórí òkùnkùn ayé yìí tí ń dẹ́rù bà mí. Olúwa gbà mí lọ́wọ́ rẹ̀ kó lè mọ̀ pé wọ́n ni Ọlọ́run. Ó yá gbà ní àdúrà. Olúwa gbà mí. Olúwa àgbàtán ni kó gbà mí. Àgbàtán ló gba Ísírẹ́lì là lọ́wọ́ ogun Fáráò. Àgbàtán ni kó gbà mí. Ṣe mí ní Ọlọ́run. Deuteronomy 28 verse 1 to 14. He said that from that verse 1, if we diligently hearken to the voice of the Lord, all these blessings shall surely be with our destiny. It will be permanent. That verse 7 says that when we are doing the will of God, Yara Sakada, he says that all our enemy will have power one time and we will have power over them 7 times. Is that nítorí pé ohun tó ń sọ ní tọ́lúwọ́ sọ ní pé wà máa fi wọ́n ṣàtẹ̀gùn wọnú ògo. Tó ti bá ṣe ń wá wọ́n polongo ẹ̀ bọ́ ṣe ń gbógun tiẹ̀ wọ́n máa ròyìn pé lágbájá ni wọ́n ṣerú ìkàyí sí kò dẹ̀ dá o. Bẹ́ẹ̀ ni olùrànlọ́wọ́ máa dìde láláàánú wọn máa dìde ìrànlọ́wọ́ máa dìde pé no kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ náà àwọn máa ṣubú náà máa àìsàn tó rò sí ẹ̀yìn ayílé wọn lórí. Ikú tó yìí lò sí ẹ ayílé wọn lórí. Ìpọ́njú tó yìí lò sí ẹ ayílé wọn lórí. Nítorí pé kí ni Olúwa ti fi àwòrán Olúwa ń bẹ lára rẹ̀. Àwòrán Olúwa ó yá dìde wọnú ara mi. Olúwa o àwòrán rẹ̀ jẹ́ kó wọ ara mi. Àwòrán ògo rẹ̀ jẹ́ kó wọ ara mi lónìí. Kí ìràwọ̀ yìí kó tàn. Gbéṣẹ́ ìránṣẹ́ yìí dìde. Gbé mi dìde. Kí gbogbo ayé kó lè mọ̀ pé wọ́n ni Ọlọ́run. Thank you, Jesus. Aga shadow ayin ni Ọlọ́run. Jehovah ọba wọn ba. Mo forí balẹ̀ fún yín. Mo pariwo ògo ní fẹ́yìn Ọlọ́run tó ga. Yaru sandai kanai kandai kaya. Yara sanamaita. That means God will speak through you to conquer your enemy. When enemies see you, he will fear you because Holy Ghost fire of God is inside you. Holy Ghost fire of God is inside you. They will fear you. You will be untouchable. You see Solomon, when he is with God, God grant him Holy Ghost fire, wisdom, knowledge, and understanding. They said that they can't stand near him, all his enemy. What they are doing to his destiny, they now gather together again. They go and bless his territory. What to lombu gufuni? Hayara sakadaba ya kadaya. Àwọn ọ̀tá ẹ wọ́n sọ ẹ́ dológo ńlá. Àwọn ọ̀tá kan wà tó ogun kan bá dìde síyàn. Ó fẹ́ mú ẹ lọ sínú ògo ńlá ni o. Ó fẹ́ sọ agbègbè ẹ di ńlá. Má jẹ́ káyà ẹ já. Má jẹ́ kẹ́rù bà ẹ́. Ó ń lọ bí gíga ni. Wo gbàdúrà. Ó ti bọ́ lọ́wọ́ wọn. Exodus 7 verse 1. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run tó ti jáde wípé ṣe mí ní Ọlọ́run fún gbogbo ọ̀tá mi kán lè mọ̀ pé ìwọ ni Olúwa mi. Raka mundasai. And the Lord said unto Moses, see, I have made thee
a God to Pharaoh. Can you hear the message? I have made thee a God to Pharaoh. Rakumba Sakadaya Kanaya. And Aaron thy brother shall be thy prophet. Ọlọ́run ti ṣe Mósè ní Ọlọ́run fún Pharaoh. Wo ohun tí Olódùmarè ṣe yẹn. Tọ́lọ́run bá ṣe é ní Ọlọ́run. Àwa dúró ní ìlú tó ti sọ pé ò gbọdọ̀ wọ̀. Àwa dúró láàrin wọn. Wá máa yan. Nítorí pé kíni? Olúwa jókòó sínú ẹ. Tọ́n bá ti ń rí ẹ, àwòrán Ọlọ́run náà máa rí. Wọ́n wá máa bẹ̀rù ẹ. Wọ́n á máa sá fún ẹ. Wọ́n ní ó ṣe kò nítorí pé kíni? Ó ti di kò ṣe kọlù. Ó ti sí kò ṣe jẹ. Ẹ̀jẹ̀ kò ní ṣe mu. Omi ara ẹ kò ní ṣe mu fàjẹ́. Ẹ̀jẹ̀ ara ẹ kò ní ṣe mu fàjẹ́. Egungun ẹ kò ní ṣe jẹ fàjẹ́. Gbogbo egun ara ẹ kò ní lá ẹ̀jẹ̀ ní títì. Kò ní dà sílẹ̀ ní títì. Tó bá rìnrìn àjò wá lọ láyọ̀ wá bọ̀ láyọ̀. Nítorí pé kíni àwòrán ara rẹ ti di àwòrán Olúwa. Olúwa o. Ṣe mí ní Ọlọ́run fún gbogbo àwọn ọ̀tá mi. Olúwa àánú ni mo fẹ́ fàánú rẹ̀ ṣe. Kí yé ṣiṣẹ́ oníṣẹ́ mọ́ sọ fún Ọlọ́run. Ara kò dá sáyà. Olúwa ṣe mí ní Ọlọ́run fún gbogbo àwọn ọ̀tá mi. Olúwa ṣe mí ní Ọlọ́run kékeré níwájú rẹ̀ fún gbogbo àwọn ọ̀tá mi. Ṣe mí ní ọmọ rẹ̀. Ṣe mí ní Ọlọ́run. Ṣe mí ní Ọlọ́run. Kọ́ lè mọ̀ pé wọ́n ní Olódùmarè. Yàrá wa. Nígbà tí Olúwa ti ṣe Mósè ní Ọlọ́run. Kó tó dé ilẹ̀ Íjíbítì. Kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kọ́rọ̀ tó bẹ̀rẹ̀ sí jáde lánàá ẹ̀. Ọlọ́run ti kọ́ ní ohun tó máa ṣe. Tolúwa bá ṣe ẹni Ọlọ́run, àwòrán Ọlọ́run gbogbo bíkíbi tó go ẹ wà ni wàá wọ̀. Wàá gbà nǹkan ẹ padà. Wàá rìn, wàá yan, wàá gbà ògo ẹ. Ògo táyé gbà lọ nínú ẹgbẹ́ òkùnkùn. Wàá gbà padà. Wọ́n máa bẹ̀rù pé ọ̀nà wo ló gbé gbà báwo ló ṣe ṣe. Nítorí pé ojókòó lọ́dọ̀ Olódùmarè. Olúwa sì wí fún Mósè pé, wò, èmi ò fi ọ ṣe Ọlọ́run fún Fáráò. Aaron arákùnrin rẹ ni yóò sì máa ṣe wòlíì rẹ. Ta ló tún lè gbàdúrà yìí? Children of God, say a bigger amen 21 times. And share this program again. Miracle, as you are sharing this program, you are winning soul for God. To do the will of God. As you are winning soul, your testimony will start from today. Amira Sakadayaka Otigba Yanu Reniye. Benya Wangeli Yenso. Whoa. God, say this after me. God, pour your fresh anointing oil to my head. Olúwa, dá òróró tuntun lé mi lórí. Fi àánú rẹ̀ dá òróró tuntun àtọ̀run lé mi lórí. Olúwa, fi àánú rẹ̀ dá òróró tuntun àtọ̀run lé mi lórí. Kí ẹ̀rù lè bà ọ̀tá mi wípé mo ní olùgbèjà látọ̀run. Fi àánú rẹ̀ dá òróró tuntun àtọ̀run lé mi lórí. Mokia kasauli nita kayaka. Yarundi sikana. That means God will speak to you to protect the nation. And your enemy will tremble. They will tremble for God. Because God have anointed your destiny with Holy Ghost fire. Not ordinary oil. Holy Ghost fire of God. Wisdom, knowledge, and understanding of God will surround your life. Yara Sakadayaka. Exodus 7:2. Thou shalt speak all that I command thee, and Aaron thy brother shall speak unto Pharaoh, that he send the children of Israel out of his land. Mirasaki na sakauna tayaka. Unazanaya. 1 Samuel 17:50-52. So David prevailed over the Philistine with a sling
and slew him. And there was no sword in the hand of David. That means God, when God anoints you, when you receive fresh anointing of God Almighty God, all your enemy, they will die. All your enemy will seek. All your enemy, they will tremble. They will bow down for your God. Because the fresh anointing of God is upon your head. Anyone that didn't want you to worship God, to praise Him the way we did before we commenced this program, anyone that is disturbing your destiny or my destiny, they will tremble. They will bow down for your God. They will die. They will seek in the mighty name of Jesus. That is voice of God. Yara umina sakauda. Òmìrán tó ń dẹ́rù bà gbogbo Israeli. David ọmọ kékeré dúró nítorí pé kíni àwòrán Olódùmarè ń bẹ lára David. Ọlọ́run ṣe David ní Ọlọ́run kékeré lórí Gòláyátì. David di Ọlọ́run. Ó dúró nípò Ọlọ́run. Ìyẹn ní pé wàá máa dúró nípò Ọlọ́run ní gbogbo ibi tó bá wà. If you are a manager, wàá dúró nípò Ọlọ́run. Gbogbo ẹ tó lọ ń ju nǹkan sórí àga ẹ. Oko tó débẹ̀ fún àwọn ọmọ fọ́ra wọn ṣe àwọn ọmọ jókòó sórí ọmọ ti kú kó tó débẹ̀. Kó tó débẹ̀ àwọn ọmọ máa ṣàìsàn. Gbogbo promotion tán ti já ẹ bọ́. Gbogbo ibi tí wọ́n ti sọ wípé wọ́n gbọ́dọ̀ fún ẹ ní letter appointment láti gbaṣẹ́ tó bá ti débẹ̀ failure ọ̀nà máa gbélé ọ lọ́wọ́. Wọ́n á dẹ̀ lọ gbéga lé ẹlòmíì lọ́wọ́. Wàá rí gbogbo ẹni tó ń ṣiṣẹ́ bí yẹn wá bọ́ sínú ìpọ́njú Ọlọ́run. Wọ́n á bọ́ sí ìpọ́njú ìbínú Ọlọ́run á dẹ̀ kọlù wọ́n tọmọtọmọ. Nítorí pé kíni àwòrán Ọlọ́run ń bẹ lára ẹ̀. Àwòrán Olódùmarè ń bẹ lára ẹ̀. We are sakundau minaya. When you are submissive to the Spirit of the Lord, the right hand of God, which is mercy hand, will fight for you. Hey, anyone that wants to take what belongs to you, God will smite them. Yara kunda sadawaya. Genesis 20. Warabuna sakada 1-3. And Abraham journeys from thence towards the south country and dwell between Kadesh and Shur, and sojourn in Gerar. Abraham now sojourn ó lọ ṣàtìpó ní ilẹ̀ Gerar. Kò sí nǹkankan lọ́wọ́ ẹ̀ tó lè jẹ, kò sóhunkóhun bí kò sí ṣe sí nǹkankan lọ́wọ́ tiẹ̀ náà tó lè jẹ, tó lè mu, tó lọ ń ṣàtìpó níbì kan nínú ilé ẹ nílé ní lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ lọ́nìí kan tó lọ ń yálégbé, tó lọ ń jáwé, tó lọ ń yá ṣọ́ọ̀ṣì sùn, tó ń jábì kan sùn, tó ń ṣerú lórílẹ̀-èdè tó wà, ó lọ sí skul kò ti ṣẹ́ lọ́wọ́ ẹ, ó gbogbo bí tó gbà gbogbo ọ̀nà dí, wo ó ti ṣẹlẹ̀ sí Abraham. Dúró ṣinṣin níwájú Olódùmarè, wàá di ní ńlá látòní lọ, wàá di ní ńlá bí o ti ń ṣe àpò, wàá di ní ńlá lórúkọ Jésù, ó di ní ńlá agbègbè ẹ, ó di ní ńlá láti ọ̀sẹ̀ yìí. And Abraham said unto Sarah his wife, she is my sister. And Abimelech king of Gerar said and took Sarah. Yara kashanai kanaika. This king, he said to Sarah, when we get to this Gerar, tell this king Abimelech that you are my sister. Because when you tell this king that you are my roommate, that's the king, that's you are my wife, they will kill me. See the wisdom of God. Marunisaka. When you eru tó ń ṣẹrú tó wá lọ bá ọba tó ń sọ fún ọba yìí pé ìwọ oúnjẹ wo lẹ fún mi. Ó di yín dàrú ní ọba. Ṣé wọ́n pé àkókò kú ẹ̀ ló ti tó. Àkókò ẹ̀ ló kú, wọ́n ní ó yẹ lọ bẹ́ orí ẹ̀ sí Ògún. Wọ́n lọ bẹ́ orí ẹ̀ nìyẹn. Ẹrú tó lọ bá ọba tó lọ ń bọ́ bá jà. Nítorí ẹ̀ tó wà yìí, ó gbọ́dọ̀ jà nílé Ọlọ́run. Ó gbọ́dọ̀ jà láàrin ọ̀rẹ́. Ó gbọ́dọ̀ jà níbikíbi. The spirit of humbleness, humble spirit, have to be inside you. That is the wisdom of God. This is the spirit that is inside Abraham. Humble spirit. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó wà nínú Abraham. Bó ṣe dọ́dọ̀ ọba yìí, kò lọ sọ ó ṣe máa gbà ìyàwó mi ní orí yìí ní ọba.
àbọ̀ṣẹ́ ó ṣépè fún yín ní ọba wọ́n pa àwọn alágbára ayé. Not every day God always speak. When you are in time of trouble, God always silent because you want to see what you're gonna do yourself. Ó fẹ́ wo ìrìn àjò bó ṣe máa rìn, bóyá o ti bá wọn jẹ nínú ọgbọ́n ìmọ̀ àti òye, bóyá o ní ẹ̀mí ìbẹ̀rù àtẹ̀mí ìrẹ̀lẹ̀ níwájú Olódùmarè, bóyá o fẹ́ jẹ́ kó máa jà fún ẹ, or you want to fight for yourself. When you fight for yourself, it might lead to death. It might lead to poverty. It might lead to poverty for the rest of that person's life. Tó máa fi kún ogun tó ń jà èèyàn. Nítorí ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbọ́dọ̀ wà nínú ẹ. Wo nǹkan tí Abraham sọ. Abraham ní Sarah tá bá ti débí sọ wípé Yoraku ma Salanda sọ wípé fún ọba Abimelech, tell him that you are my sister. When you tell him you are my wife, they will kill me. Tell him like that. Yeah, I don't know what can happen at the end of the day, but tell him like that. When they go there, he told the king Abimelech that she is my sister. And they asked Sarah. Sarah said that he is my brother. And they are husband and wife. See, God didn't say anything when they are thinking like that in their mind. When they are behaving like that in their Ọlọ́run ò sọ gbólóhùn kan nínú ìṣòro tó bá wà. Wo dúró t'Ọlọ́run dáadáa, kó mọ Ọlọ́run dáadáa. Inú ẹ̀ ni Ọlọ́run ìwọ fúnra rẹ̀ ló máa decide nǹkan tó fẹ́ ṣe fúnra rẹ̀, kò ń ṣe pé Ọlọ́run ló máa bẹ̀ decide yẹn. Wo fúnra yẹn tó bí ohun tó mira kashaza. Wá wo Abraham. But Yara kashaza daya. After they said, and Abimelech, the king of Gerar, said and took Sarah. Ó sì mú sọ́dọ̀, ó ní ẹ lọ bá mi mú wá, obìnrin ló rẹwà tó tó yìí. Ẹ lọ bá mi mú wá, mo fẹ́ fi ṣaya. Rọ́ọ̀kà ṣáná ó ní mo fẹ́ fi ṣaya, ó sì gbé lọ. Ó mú lọ sínú ilé rẹ̀. Kò tí fọwọ́ kàn, ó sì wà nínú ilé rẹ̀. See what happened? It is when Abimelech now took that Sarah from Abraham. That's when God now show mercy to the Abraham and his wife. That's when God show mercy. Ó ti wà nínú yàrá ọba already. Kó tọ́lun tó show àìṣe. Wọ́n máa gbọ́. Yana Yurusum Vanaya. But God came to Abimelech in a dream by night. Yana and said to him, behold, thou art but a dead man. For the woman which thou hast taken, for she is a man's wife. Oh, children of God, show love to God Almighty that has the whole power to release you from satanic people. Oh, God, Ọlọ́run di miana tó bá fi ọwọ́ kan tó bá sùn wo ti dòkú. Mo ti sọ nínú àdúrà lẹ́ẹ̀kan tí àwòrán Olódùmarè bá wà lára ẹ tó bá dọ́dọ̀ ó ti dòkú o. Ẹ tó bá dọ́dọ̀ àìsàn ló máa kọlù o. Ẹ tó bá ohun tó bá ti pè yẹn ló máa yídà lé lórí. Ó bá pé ó máa yídà lórí àkọ́bí àbórí ẹ̀ ló máa yídà lé lórí. Wá wo ní ọ̀sánà mẹ́nà bó ṣe gbọ́lẹ̀ rú bá ojú àlà lọ́lọ́run ti lọ rí ọ̀run bá sọ̀rọ̀. And now therefore restore the man his wife, for he is a prophet, being a Sakanaika, and he shall pray for thee, and thou shalt surely die. Thou and all that are dying. Yara Sakanaya. Ọlọ́run sọ gbogbo nǹkan tó jẹ́ ìní rẹ̀ pátápátá. Gbogbo inú ara lé ẹni ó kú. Tó bá lọ dáyàwó ẹ̀ padà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbi tó ìrìn àjò tọ́lọ́run bínú dé. Ọlọ́run wá ṣe gbogbo àwọn ìyàwó ẹ̀gan tó wà nílé, ó ṣe gbogbo wọn nínú. Wọ́n á di barren. Kò sí kankan mọ́, àìsàn bẹ́ẹ̀ sì ṣe wọ́n. When you are with God, your enemy will bless you. Ọ̀tá ni Abimelech jẹ́ sí kíngì, sí Abraham. Ó fẹ́ gba ohun tó jẹ́ ìní ẹ̀. Ọlọ́run Olódùmarè, gbogbo ohun ìní mi táyé ti gbà
lójú oorun lójú ayé fàánú rẹ dá padà fún mi. Gbogbo ẹ̀tọ́ rẹ táyé ti gbà lọ lójú oorun lójú ayé fàánú rẹ dá padà. Ọba ló gbà ni, ìjòyè ló gbà ni, gómìnà ló gbà ni, president ló gbà ni, prime minister ló gbà ni, wòlíì ló gbà ni, aláfà ló gbà ni, olùṣọ́àgùntàn ló gbà ni. Fàánú rẹ máa dá padà fọ́mọ rẹ, máa dá padà, máa dá padà, máa dá padà. Olúwa dá padà fún wọn, Olúwa dá padà. All their lost glory, Jehovah restore it back. God Almighty restore it back. God of Celestial restore it back. God of Kiribati will restore it back. God of CSC restore it back. All their lost glory, God restore it back. We thank you, Jesus. Àwọn áńgẹ́lì ọ̀run sọ̀kalẹ̀, wọ́n lọ dààmú gbogbo ilé Abimeleki. Wọ́n túbẹ̀ ká. And Abimelech took sheep. God now blessed Abraham. And Abimelech took sheep and oxen and men servants and women servants and gave them unto Abraham and restored him Sarah his wife. Ohun tó gbà lọ́wọ́ ẹ̀ kò fi ọwọ́ kan. If you go and read this verse very well, God says that because you are right, this land is righteous. They agree my way. That's why I stop you not to touch her. Miracle is God that first stop the king not to touch her. Anyone that take what belongs to you when you are doing the will of God will be in trouble with God. Will be in trouble with God. Children of God, be steadfast in doing the will of God. Anyone that wants to swallow your glory will be in trouble with God. Will be in trouble with God. They want to take what belongs to Abraham. They be in trouble with God. God now send all his angels. They disturb that house. They put that house into sickness. The king house now becomes sick. They now sick. Ọlọ́run fi àìsàn kọlù wọn. Ó sì dá ìyàwó rẹ̀ padà. Ọlọ́run tó dá ìyàwó Abrahamu padà. Tó wá bùkún Abrahamu nílọ́pọ̀ ìlọ́pọ̀. Olúwa Ọlọ́run Olódùmarè láti ọwọ́ Abimeleki. Tó fún ní ẹran ọ̀sìn. Tó fún ní ohun ọ̀sìn. Má gbọ́. Yarakan. And Abimelech said, behold, my land is before thee. Dwell where it pleaseth thee. Ó ní ilẹ̀ wọn wà níwájú rẹ̀. Ibi tó bá ti wùn ẹ́, ó yá lọ gbàbẹ̀. Dwell where it pleaseth thee. Ibi tó bá wùn ẹ́ mẹ́, lọ gbàgbé bẹ̀. Abrahamu bẹ́ẹ̀ sí lọ fẹ̀ níbi tó ti wùn. Ẹni tó bá gbógun tiẹ̀, wàá rí pé ilẹ̀ tó gbógun tiẹ̀ lé lórí yẹn ìwọ ló máa gbà á. Wọ́n ló máa jèrè ẹ̀ nítorí pé kíni ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Olúwa ló ní, Olúwa ló fi ń fúnni, Olúwa ló dẹ̀ ń gbà padà. Olúwa o, mú mi lọ ààfin ayọ̀ ńlá èyí tí ràn mí ò dé rí. Mú mi lọ ààfin ògo ńlá tí ó ràn mí ò dé rí. Olúwa o, gbogbo ẹ̀gọ́ mi táyé ti gbà lójú oorun lójú ayé, Olúwa gbà padà fún mi. Fẹ̀mí mímọ́ gbà padà fún mi. Àwọn áńgẹ́lì tó lọ dààmú Abimeleki ọba láti má gba ohun ìní etí ṣe Abraham gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀. Àwọn áńgẹ́lì yìí ẹ sọ̀kalẹ̀, ẹ lọ dààmú ọ̀tá mi, dààmú ọ̀tá mi tó ń yọ ayé mi lẹ́nu tó fẹ́ jẹ́ rógòlò. Ẹ lọ dààmú wọn, ó yẹ sọ̀kalẹ̀, ẹ lọ dààmú wọn kí rógòlò káàkiri ayé. Ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, thank you, Jesus. Marashana kuzana ikanayaka. Hayatanaya. And unto Sarah, he said, behold, I have given thy brother 1,000 pieces of silver unto all that are with thee, and with all other things she was reproved. Ọlọ́run dá gbogbo ògo yẹn padà. Ó sì fún ni. And ye ate. God healed Abimelech. God now healed him. He was sick. All his wives barren. They are barren. Abraham is the one that now pray for him. Ìwọ ló máa gbàdúrà fọ́tá ẹ̀.
tó bá ti ń ṣèfẹ́ Olódùmarè ìwọ ló máa gbàdúrà fún torí gbogbo ibi tó rò sí ẹ̀yìn orí ẹ̀ ló máa yí dàlé lórí ẹ̀tọ́ tó gbà lọ́wọ́ Olúwa máa gbà fún ẹ padà. Ìyára náà Genesis 20:17-18. So Abraham prayed unto God, and God healed Abimelech and his wife and his maidservant, and they bear children. They bear children. After Abraham prayed for them, that's when God now gave them children. For the Lord had fast closed up all the wombs of the house of Abimelech, and because of Sarah, Abraham's wife, nítorí aya tó gbà, ẹni tó bá ti gbọ́n tó bá jẹ́ tiẹ̀, ó ti dáràn lọ́dọ̀ Olódùmarè. Ìbínú Ọlọ́run ò ní kúrò nílé ẹ̀. Ta ló gba ohun tó jẹ́ ìtọ́ mi lórí ilẹ̀ alààyè? Sọ fọ́lọ́run, who take what belongs to me? God wrath come upon his house. Oh, ìbínú Ọlọ́run kó wọnú ilé ẹ̀. Ta ló gba ohun tó jẹ́ ìtọ́ mi? Ohun tó jẹ́ ògo mi tó yẹ kí n rí lò lórí ilẹ̀ alààyè ní ọ̀sẹ̀ yìí. Olúwa, ìbínú Ọlọ́run kó wọnú ilé ẹ̀, kó wọnú ayé. Thank you, Jesus. If you are facing bigger affliction and you don't die, it's God that hardened the heart of your enemy so that you can do his will and follow Yarasada and follow him. It's God that hardened his heart. Olúwa ṣe láyà leni nítorí pé Ọlọ́run fẹ́ràn ẹ. Ó fẹ́ gbé ẹ lọ síbi gíga ńlá. Olúwa ló wá ṣe láyà le. Ó ti mọ̀ pé tí ò bá ní ẹ lára, ò ní ṣèfẹ́ òun. Olúwa dẹ̀ fẹ́ jẹ́ kó ṣèfẹ́ òun. Èyí ni kó lè jáyìn lógo ní ọ̀run. Òun ló ṣe fèsì àwọn ìpèníjà yẹn. Mura sakanda ikana. Exodus 7:3-5. And I will harden Pharaoh's heart and multiply my signs and wonders in the land of Egypt. Oh no, miakada. I will harden the heart of Pharaoh's heart and multiply my signs. Mera kasana. Olóhun máa ṣe Fáráò láyà le. Ìyẹn ni pé bí Fáráò ṣe ń sọ wípé no mi nìyẹn ká ọmọ Ísírẹ́lì lọ sí yẹn. Ọlọ́run ló ṣe láyà le bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run fẹ́ jẹ́ kó parun. Wo àwọn ọ̀tá kan wà lórí ilé ayé ènìyàn. Onu máa ń pè ní ọ̀tá lé ní má dẹ̀yìn. Wọ́n ní gbọ́ o. Àfi tó wọ́n bá tó rí ìbínú Ọlọ́run, wọ́n ní gbọ́. Sórí tó bá dẹ̀ ti fẹ́ kọjọ́ pa ẹ́. Wọ́n yá ṣèfẹ́ Ọlọ́run ni o. Tó bá ti fẹ́ jẹ́ kú wọ́n di ògo ẹ̀mú títí láì. O gbọ́dọ̀ ṣèfẹ́ Ọlọ́run. Tó bá ti ṣèfẹ́ Ọlọ́run, wàá borí gbogbo wọn pátápátá. Wo àwọn ọ̀tá yìí, wo rákà sábàyà. Èyí ni Fáráò, olórí gbogbo oṣù ayé, olórí gbogbo ajé ayé, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀. Olórí àwọn magician ayé, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀. One Yara Sandai kana. But Pharaoh shall not hearken unto you. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn. Pharaoh shall not hearken unto you. He's telling Moses, that I may lay my hand upon Egypt and bring forth my armies and my people, the children of Israel, out of the land of Egypt by great judgment. Oh, Olúwa o, rán àwọn sójà ọ̀run kó kọlù gbogbo aninilára ogun ayé mi. Olùfisùn tó ń dá ayé mi láàmú. Olùfisùn tó ń dá ayé mi láàmú. Sọ bẹ́ẹ̀ fọ́lọ́run. Olùfisùn tó ń dá ògo mi láàmú. Rán àwọn sójà ọ̀run kí wọ́n kọlù wọn tọmọtọmọ tìdílé kó kọlù wọn. Àwọn sójà ọ̀run kó dálé wọn rú, kó dáṣẹ́ wọn rú, kó dá wọn rú, kó dá ayé wọn rú, kó dá ògo wọn rú. Ọlọ́run dìde gbèjà mi. Àwọn sójà ọ̀run wọ́n yalu ilẹ̀ Íjíbítì. Wọ́n yalu ilẹ̀ Íjíbítì. Wọ́n bẹ̀rẹ̀ sí kọlù wọn tọmọtọmọ. Wọ́n kọlù omi wọn. Moraka shazatai kenaika. That means there is soldier in heaven. Can you hear that? That means there is soldier in heaven that can fight your battle. Moraka sadaika. Hallelujah. Thank you, Jesus. Bring forth my armies and my people, the children of Israel, out of the land of Egypt by great judgment. And the Egyptians shall know that I am the Lord, when I stretch forth mine hand upon Egypt,
and bring out the children of Israel from among them. We pray this prayer right now. God, grant me Holy Ghost power that will swallow darkness power. Yara Sada, grant me Holy Ghost power. Yara Sakanai Kundala Manai Kadaika. Mumuyaka. Oya gbanadura. Wo, mumbo wa ṣàlàyé fún ẹ. Torí kò yé ẹni ò jẹ́ kó gbàdúrà dáadáa. Olúwa fún mi ní agbára ńlá ẹ̀mí mímọ́ rẹ ti ọ̀run tó borí ayé òkùnkùn yìí. Agbára tó ń gbé agbára oṣó mi, agbára àjẹ́mí, Olúwa gbé wọ̀ mí. Wo, ọba aláṣẹ lórí òkùnkùn àti ìmọ́lẹ̀. Exodus 10:12. And Moses and Aaron went into Pharaoh, and they did so as the Lord had commanded. And Aaron cast down his rod before Pharaoh and before his servants, and it became serpent. Then Pharaoh also called the wise men and the sorcerers. Now the magicians of Egypt, they also did in like manner with their enchantments. For they cast down every man his rod, and they became serpent. But Aaron's rod swallowed up their rod. That rod, that staff, Yana Kana that God gave to Moses, is they threw it on the floor. Wọ́n ní ọ̀pá àwọn magician yìí, gbogbo wọn náà ju ọ̀pá sílẹ̀, gbogbo wọn pátápátá ló ju ọ̀pá sílẹ̀. Wọ́n ní ọ̀pá ẹyọ kan, ọ̀pá púpọ̀, ọ̀pá tóṣó, ọ̀pá tàjẹ́, ọ̀pá tèmèrè, ọ̀pá babaláwo ọ̀kà, magician wọ́n jù sílẹ̀. Àwọn náà tí wọ́n náà di ejò. Kí ló ṣẹlẹ̀? Ó di ejò, bó ṣe di ejò, ọ̀pá Mósè ẹyọ kan ni o. Kí ni mo ń sọ fún ẹni pé mo ní Olúwa ṣe mí ní Ọlọ́run fún gbogbo àwọn ọ̀tá mi. Olúwa ṣe Mósè ní Ọlọ́run fún gbogbo àwọn Ọlọ́run kan ṣoṣo ní Ọlọ́run ẹyọ kan. Ó gbé ọ̀pọ̀ ènìyàn mì. Ọ̀pá ẹyọ kan ṣoṣo. Ó gbé gbogbo ọ̀pá oṣó, ọ̀pá àjẹ́, ọ̀pá ìmèrè, babaláwo ọ̀kà, aláfáà ọ̀kà, olùṣọ́-àgùntàn ọ̀kà, pásítọ̀ ọ̀kà. Ó gbé ọ̀pá gbogbo wọn mì. Wo, kò sí orí ọ̀fẹ́ fún mi púpọ̀ nínú ìrìn àjò ẹni láti lọ púpọ̀. Sórí nínú ọ̀pá ẹyọ kan yìí tó gbé gbogbo ọ̀pá yẹn mì. Wo, Bíbélì ò sọ fún wọn wípé Ọlọ́run dá ọ̀pá wọn padà fún wọn. Ọlọ́run gba ọ̀pá yẹn lọ ni o. Ohun tí Ọlọ́run dẹ̀ fi ń yé wá bẹ̀ ni wípé òun ni alágbára lórí ìmọ́lẹ̀. Òun ló ń dá ìmọ́lẹ̀. Òun ló ń dá òkùnkùn. Ó ní mo fi ọ̀rọ̀ tó jáde wípé Olúwa fún mi ní agbára tó ń gbé agbára òkùnkùn mi. Ìyẹn ni wípé sórí àwọn kan wà, wọ́n máa sọ fún wọn, ó gbọ́dọ̀ rìn láago 12, ó gbọ́dọ̀ rìn láago 1, ó gbọ́dọ̀ rìn láago 3. Tó bá ní agbára tó ń gbé agbára òkùnkùn mi, kò sí àkókò tó ní lè rìn. Nítorí pé kíni, gbogbo bí tó bá ń lọ Ọlọ́run ló ní ìmọ̀, ló ní dé, òun ló ní òkùnkùn. Ó máa fún ẹ láṣẹ láti rin gbogbo ẹ̀já. Nítorí pé kíni, agbára rẹ̀ lá gbogbo ibu ayé já. Agbára rẹ̀ ní. Wo, ọ̀pá kan ṣoṣo, ó gbé gbogbo ọ̀pá oṣó, ọ̀pá àjẹ́. Ìgbà tó ti gbé, Ọlọ́run kọ́kọ́ mú gbogbo agbára yẹn, ó gba agbára òkùnkùn wọn yẹn. Èmi ni mo dá òkùnkùn tẹ́ ń pọ́nlé yìí. Èmi ni mo dá ìmọ́lẹ̀ yìí. Ó kọ́kọ́ gbà lọ́wọ́ wọn. Ìgbà tó wá gba agbára yìí lọ́wọ́ wọn, wọ́n á di kòròfo. Ìgbà yẹn lọ́lọ́run wá bẹ̀rẹ̀ discipline lórí wọn gangan. Ìgbà yẹn lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ discipline lórí Fáráò. Nínú Bíbélì ò sọ fún wa wípé Ọlọ́run dá agbára yẹn padà fún wọn. Kò dá padà fún wọn. Mósè gbé lọ tọ̀pátọ̀pá ni. Ọ̀pá yẹn ló lọ tún lọ fi sọ wípé kí òkú kó pínyà. Mósè gbé ọ̀pá yẹn lọ ni. Ta ló máa mọ àdúrà yìí gbà? Ẹ má bá mi kọ́ lóyìnbó. Wọ́n ṣe ń wá Yorùbá lónìí sọ̀rọ̀ jù lé ni ẹ má bínú. Wo, ta ló máa bá mi kọ́ lóyìnbó? Ẹ má kọ́ lóyìnbó. Olúwa o, fún mi ní agbára. Agbára tí ń gbé agbára òkùnkùn mi. Agbára tí ń gbé agbára oṣó mi. Agbára tí ń gbé agbára àjẹ́ mi. Agbára tí ń gbé agbára mèrè mi. Tí wọ́n fi láyè borí gbogbo
borí gbogbo ìpèníjà tí wọ́n máa dojúkọ nínú ayé, tí wọ́n fi rógòlò láyé. Wo àtìgbà tí Mósè ti gba agbára iná Olúwa tí iná ń jó nínú pápá tí pápá ò sì jó yẹn, àyè ti yí ọ̀pá yẹn padà, kò ṣọ̀pá lásán mọ́. Mósè béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa, kí ló àmì wo ló fẹ́ jẹ́ kí n mọ̀? Mú ọ̀pá yẹn jù sílẹ̀. Ó yá sọ kó sọ̀rọ̀ sí kó dejò, ó dejò. Tó bá ti dọ́dọ̀ Fáráò, ju ọ̀pá yẹn sílẹ̀. Wà á rí ó máa dejò, àwọn náà máa ṣe títí wọn. Àwa rí wípé èmi ni Olúwa, èmi ni mo dá ìmọ́lẹ̀, èmi ni mo sì dá òkùnkùn. Rákàṣádà, ta ló máa gbàdúrà yìí? Gbé omi ẹ jáde, gbé omi ẹ jáde. Olúwa o, fún mi ní agbára tó ń gbé agbára òkùnkùn mi, tí ń gbé agbára oṣù mi, tí ń gbé agbára jẹ mi, tí ń gbé agbára mèrè mi, agbára àtọ̀run wá, agbára tí ayé mi yóò dàpọ̀ mọ́ tọ̀run, agbára tí ayé mi yóò dàpọ̀ mọ́ tọ̀run, agbára tí ayé mi yóò dàpọ̀ mọ́ tọ̀run. Olúwa fún mi ní agbára, Olúwa fún mi ní agbára tí ayé mi yóò gba òmìnira lọ́wọ́ ìjọba Sátánì. Olúwa fún mi ní agbára tí ayé mi yóò gba ìjọba lọ́wọ́ ìjọba Sátánì. Fún mi ní agbára tí ń borí gbogbo òkùnkùn ayé. Fún mi ní agbára tí ń borí oṣó. Agbára tí Mósè gbé mi tó wá gbé gbogbo agbára wọn magician gbogbo ilẹ̀ Egypt dẹni ẹlẹ́ni. Egypt ò ní agbára ẹ̀rọ kan mọ́. Egypt ní alágbára lórí gbogbo àgbáyé tí gbogbo ayé ń dá bẹ̀rù ní gbogbo ayé. Dẹni ẹlẹ́ni Egypt ti ọjọ́ tí Mósè ti gba agbára ọ̀pá ara wọn yẹn náà ti di kòròfo. Okay, nínú gbogbo àgbáyé nìsín, ta ló lè sọ wípé I was a water jọmọ Africa, I want to travel out to Egypt. Wọ́n wò kí ló fẹ́ lọ ṣe ńbẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ọjọ́ tí Mósè ti ó gba gbogbo nǹkan tó ó gba gbogbo agbára wọn pátápátá. Ọlọ́run wá gbé mi, wọ́n wà ní kòròfo. Àtìgbà yẹn náà ti wà ní kòròfo, dèní eléni wọn jẹ́ kankan mọ́, náà wà ní kòròfo. Olúwa o, mo bẹ̀ ọ́, dìde, àánú mi kò ṣí ọ́. Ó sọ bẹ́ẹ̀, Olúwa jẹ́ káàánú mi kó ṣí ọ́. Bí agbára tí ń gbé agbára gbogbo òkùnkùn ayé yìí mi. Fún mi lágbára tí ń borí òkùnkùn gbogbo ayé yìí. Fún mi ní agbára. Fún mi ní agbára. Araka sanaya. Ó yá àdúrà ẹlẹ́kejì wo. Ọlọ́run ṣe mírèkù àkọ́kọ́ nílẹ̀ Egypt. Ìyára sankana ẹlẹ́kejì tó máa tún ṣe. Gbogbo omi ó sì di ẹ̀jẹ̀. Ọ̀pá yìí Ọlọ́run ti sọ agbára wọn di òkú. Àwọn ò wá ní agbára kankan mọ́ tó lè lò láti lọ tọ́nu gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run tó kọ́kọ́ discipline wọn, kọ́kọ́ lọ ba ilé agbára wọn jẹ́. Agbára yẹn kọ́kọ́ dòkú. Olúwa, gbogbo ẹni tó dá mi dúró tó jẹ́ rúgò láyé, lọ ba ilé agbára yẹn jẹ́. Jẹ́ kó ṣiṣẹ́ níwájú òkùnkùn rẹ̀. Lọ ba ilé agbára yẹn jẹ́. Lọ ba ilé agbára yẹn jẹ́. Katapila ọ̀run wó lé agbára ìdànù. Olúwa wó lé agbára ìdànù. Katapila ọ̀run wó lé agbára ìdànù. Olúwa wó lé agbára ìdànù. Katapila ọ̀run wó lé agbára ìdànù. Gbogbo ẹni tó ń dá mi dúró tó jẹ́ rógòlò láyé, katapila ọ̀run wó lé agbára ìdànù. Gbogbo ẹni tó jẹ́ kí n rẹ́tọ́ mi gbà, tó jẹ́ kí n ránú gbà, katapila ọ̀run wó lé ògo rẹ̀ dànù. Ó yá wó lé agbára rẹ̀ dànù. Àìsàn yẹn kó yí dà lé lórí, ikú yẹn kó yí dà lé lórí. Gbogbo ẹni tó ń ṣàmì, ikú tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Àìsàn tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Ìpọ́njú tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Àìríjẹ tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Àìrírọ́ tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Àìrírọ́ tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Gbèsè tọ́ta rò sí ọ kó yí dà lé lórí. Ó yá o, ọ̀run kó jà fún ọ. Olúwa kó jà fún ọ. Àmì gbèsè jáde lára ẹ. Àmì àìsàn tó wà lára rẹ. Àìsàn kú, àìsàn ìpọ́njú, àìrọ́mọbí lára rẹ. Lórúkọ Jésù jáde. Lórúkọ Jésù jáde. Ọfà ayé, oró òkùnkùn lára rẹ jáde. Ẹgbọ́rọ̀ Olúwa jáde. Ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Thank you, Jesus. Ọlọ́run ní Mósè, ó yá nà ọ̀pá yẹn sí odò yẹn. Ó bá ti tó omi kan, omi yẹn yóò sì di ẹ̀jẹ̀. Wọ́n bá dẹni tí wọ́n lè mú mi mọ́. Wọ́n ò rómi mú mọ́. Omi orísun ayé wọn dẹ̀ gbẹ̀ nílẹ̀ Egypt. Olúwa o, ta ló ní ayé mi lára tógótógó? Jẹ́ kó mi rí omi orísun ayé ẹ̀ kó di ẹ̀jẹ̀, kó gbẹ̀. Jẹ́ kó gbẹ̀. Ta ló ní ayé rẹ̀ tógótógó? Jẹ́ kó Olúwa jẹ́ kó mi sun orí ayé ẹ̀ kó gbẹ̀. Olúwa jẹ́ kó gbẹ̀. Gbogbo omi tó ti sun ògo jáde wá, jẹ́ kí gbogbo ẹ̀ gbẹ̀. Olúwa jẹ́ kó gbẹ̀. Ẹ̀mọ́ jẹ́ kó gbẹ̀. Alágbára kó gbẹ̀. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé Ọlọ́run. Thank you, Jesus. Yara wuna sakana ikadaya. Maraka. Olúwa yọ́nú sí mi.
gbà mí lọ́wọ́ ogun àjàkáyé àsọ bẹ́ẹ̀ Olúwa yọ́nú sí mi gbà mí lọ́wọ́ ogun àjàkáyé wo Sátánì yẹn máa ń káàkiri ayé ni ológun ló máa ń wá káàkiri sọ fọ́lọ́run Olúwa yọ́nú sí mi ṣiṣẹ́ Olúwa ṣàánú mi gbà mí lọ́wọ́ ogun àjàkáyé ogun àjàkákiri ayé Olúwa gbà mí fàánú rẹ̀ gbà mí ẹ tú mi lẹ̀ lọ́wọ́ ìgbèkùn asonimọ́lẹ̀ bí ẹran asonimọ́lẹ̀ bí adẹnimọ́lẹ̀ mọ́nú àgò Olúwa fàánú rẹ̀ gbà mí ẹ̀mí mímọ́ ẹ ṣé bí ẹ ti ń ṣiṣẹ́ ìyanu lára àwọn ọmọ yín Olúwa ẹ ṣé bí ẹ ti ń dáwọ́ lé wọn nínú ọ̀sẹ̀ yìí Olúwa ẹ ṣé má gbàdúrà kíákíá gbómi ẹ̀ dání má máa fomi yẹn ṣeré ní gbogbo ọ̀sẹ̀ omi yẹn máa ń ṣiṣẹ́ ìyanu nọ́ọ̀sọ̀sì àwọn tó ń jẹ́rìí sí agbára Ọlọ́run wọ́n ti ń ṣe wo àwọn kan wo má jẹ́ súnsọ́ lọ́bẹ̀ yẹn wo jẹ́ yàrá ẹlẹ́ẹ̀kejì Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run sọ bẹ́ẹ̀ Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run wo tolúwa bá kọ́ ẹ bí wọ́n ti ń ṣe ní ọ̀run akọ́ Mósè tó bá ti dọ́dọ̀ Fáráò náà pa yẹn á gbé ejò mi Mósè kí ló tún fẹ́ Fáráò dáhùn o tó bá òkè tó bá mi nà pa yẹn sójú ọ̀run ọ̀pọ̀lọ̀ wá bẹ̀ sí ní já ogbélé wọn wọ́n ní ẹ̀jẹ̀ ẹ̀sọ́ Mósè ó yá tó bá mi nà pa yẹn kó tún pa gbogbo àwọn ọmọ ẹran sí wọn ó tún pa wọn ebi bẹ̀ ṣe pa wọn Ọlọ́run ni kí là ń sọ yìí àwa máa kọ́ ẹ Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run ẹ̀mí mímọ́ kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run wo ò ní ṣìṣe tọ́run bá tólúwa bá fi lè kọ́ ẹ bí wọ́n ti ń ṣe ní ọ̀run wọ́n ní àwọn áńgẹ́lì lọ́run wọ́n ń jó wọ́n ń yọ̀ ìyẹn ni ebi kì í pa wọ́n òǹgbẹ kì í gbẹ wọ́n ayé wọn ò wà nínú ìdààmú Ọlọ́run ebi yẹn ni pé ebi ò ní pa ọ́ ìyà ò ní jẹ ọ́ ò ní rìn nínú ìpọ́njú láti inú ọ̀sẹ̀ yìí lọ ayé ẹ̀dẹ̀ ti gba ògo ìyanu ìtẹ̀síwájú ńlá ó yá Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run Olúwa kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run kọ́ mi bí wọ́n ti ń ṣe ní ọ̀run ẹ ṣé Ọlọ́run bí ẹ ti ń kọ́ àwọn ọmọ yín bí wọ́n ti ń ṣe ní ọ̀run lọ́wọ́lọ́wọ́ Olúwa o sọ ilé yìí nígbà kẹrin Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí n lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ sórí ilé mi sórí ẹbí mi sórí ayé mi sórí ìran mi kí n lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí n lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí n lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí n lè borí èṣù láyé àwọn kan wà wọ́n máa rẹ́rìn sí ẹ wọ́n ṣe rẹ́rìn sí ẹ àwọn náà so ẹ mọ́lẹ̀ o inú wọn dẹ̀ korò sí ẹ inú wọn korò sí ògo ẹ wọ́n fẹ́ jẹ́ korúgolò wọ́n fẹ́ jẹ́ kó dáa fún ẹ wọ́n fẹ́ jẹ́ ká yí ẹ gbà yanu wọ́n á dẹ̀ so ẹ mọ́lẹ̀ wọ́n máa fún ẹ kú ní àwọn nǹkan tó lè fi rógolò láyé wo tólúwo bá rán àwọn màlẹ́kà yìí sọ̀kalẹ̀ èèyàn ní ráàánú gbà o Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kí lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ fún gbogbo àwọn ọmọdé tó ń wò mí Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ sínú ayé wọn kó lè borí èkùnkùn láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kó lè borí èṣù láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ àwọn tó ń ṣàmì yẹn ni kó máa dá lóhùn Ọlọ́run àwọn tó ń ṣàmì 21 tó ń ṣàmì méje lọ́nà méje yẹn tó ń tẹ̀ gbogbo ìgbà ni kó máa dá wọn lóhùn Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀ kó lè borí òkùnkùn láyé Olúwa rán àwọn màlẹ́kà rẹ̀ àwọn tó ń ṣíà prógráàmù yìí máa dá wọn lóhùn lọ́wọ́lọ́wọ́ àwọn tó ń ṣíà ẹ̀ tí ò jẹ́ fáwọn nìkan náà fẹ́ jèrè ògo yìí Olúwa máa dá wọn lóhùn Olúwa máa dá wọn lóhùn àwọn màlẹ́kà kó lè borí èṣù láyé. Thank you Jesus. Agashanaya Olúwa o fi àánú rẹ̀ gbèjà mi lọ́wọ́ ọ̀tá alé ni má dẹ̀yìn wo ọ̀tá alé ni má dẹ̀yìn ó ní Fáráò Olúwa sí ayé ilé ó yarí pátápátá alẹ́ ní lọ́sẹ̀ ó tún lé wọn wo pọ̀ mi bí wo mi ráyè lónìí ó lé wọn ó tún ní kán máa lọ lẹ́yìn ìgbà t'Ọlọ́run fìyà jẹ tí ò gbọ́ ó tún lé wọn ó tún wá lé wọn dé di òkun àfìgbà tó parun pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ Olúwa ló máa ń gbàyàn lọ́wọ́ ọ̀tá lé ní má dẹ̀yìn o ọ̀tá lé ní má dẹ̀yìn wọ́n burú bàjẹ́ tólúwa bá gbàyàn lọ́wọ́ ẹ̀ wo inú ilẹ̀ á tún wá kíyàn nínú sàárè ó jẹ́ gbàdúrà yìí gbé omi ẹ jáde Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá lé ní má dẹ̀yìn Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá lé ní má dẹ̀yìn ẹ̀mọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá lé ní má dẹ̀yìn Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá lé. Thank you Jesus. ẹ ṣé Ọlọ́run Olúwa yára ó yá
sọ fọ́lọ́run lọ́wọ́lọ́wọ́ Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé. Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé ní láti inú ọ̀sẹ̀ yìí lọ. 1 Samuel 16:1-13. Olúwa kéde ògo Dáfídì. Pé Samuel béèrè wípé ta ló tún kù nílé rẹ̀ tí ò tí mú jáde sí gbangba. Nítorí pé Olúwa ò yan gbogbo àwọn ilé tó kó wá yìí. Ó ní àfi ẹyọ kan tó wà nínú igbó tó ń dẹran. Ìyẹn gangan lọ mú wá. A ò ní jókòó títí yóò fi dé. Wo àánú Ọlọ́run bó ṣe tóbi tó. Samuel ní a ò ní jókòó. Ìyẹn ni pé a ti yàn ní ọba látọ̀run wá. A ti yàn ní ọba látọ̀run wá. Gbogbo àwọn tọ́lọ́run ti assign fún destiny ẹ láti ṣe lóore. Wọn ò ní jókòó títí ó fi dé. Wọn ò ní nísinmi àfi tó bá tó ṣe láàánú. Olúwa o màdúrà ìgbà. Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé. Olúwa kéde iṣẹ́ àkànṣe fún gbogbo àgbáyé. Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé. Látòní lọ kéde ògo mi fún gbogbo àgbáyé. Olúwa kéde mi. Kéde iṣẹ́ àkànṣe yìí. Kéde ògo mi. Kéde ògo mi. Ẹ̀mí náà ṣe kéde ògo. Ìwọ tó kéde bàbá Ọ̀ṣọ́fà fún gbogbo àgbáyé. Ìwọ tó kéde Joseph Bayo Babalá fún gbogbo àgbáyé. Ìwọ tó kéde Mọ́sọ̀rọ̀mọ́ládé fún gbogbo àgbáyé. Àti ẹni tẹ́bí lédè. Àtẹni tọ́lọ́run ò pé àti gbogbo náà fi orúkọ yẹn ń jẹun. Ẹ tó bá dá fún náà máa forúkọ ẹ̀ jẹun. Tó bá orúkọ ń bá dá fún ọ ní forúkọ ẹ̀ jẹun. Máa ra kàṣà ẹ̀. Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé. Olúwa kéde omi ògo mi. Wọ́n dé àná Dáfídì Samuel ò jókòó títí Dáfídì fi dé o. Odidi Samuel kó má jókòó títí Dáfídì kò jókòó. Ó dìde dúró ní Dáfídì àfi tọ́mọ yẹn bá tó dé o. Agbọ́dọ̀ Ọlọ́run ló rán wa sí o. Tá bá lọ ṣe nǹkan tọ́lọ́run ìbínú Ọlọ́run ni o. Tá lọ Ọlọ́run rán sí ẹ láti ṣàánú fún ọ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù tuntun tó ń lọ yìí. Nínú oṣù tó ń lọ yìí, èyí ni Sunday tó kẹ́yìn. Ó lọ wọnú oṣù tuntun má ṣe. Ẹni tọ́lọ́run rán sí ẹ kò ní sinmi àfi tó bá tó ṣe ẹ lóore. Ta ló lè ṣàmì méje? Ní lọ́pọ̀ ta ló lè ṣàmì 21? Ta ló lè share program in million times? Ó yá máa share rẹ̀. Máa share rẹ̀. Ẹni tọ́lọ́run rán sí ẹ kò ní sinmi àfi tó bá tó ṣe láàánú. Ẹ̀ta ẹni tọ́lọ́run Samuel ò ní sinmi. Olúwa ló rán mi. Olúwa ní ọba wà nínú ilé yìí. Olúwa lọ́ba wà ńbẹ̀. Ọba wà ńbẹ̀. Tọ́mọ yóò bá dé a ò ní jókòó. Ọlọ́run ló rán wa iṣẹ́ a ò ní jókòó. Ọlọ́run ta ló rán sí mi? Nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù tuntun tá ń lọ yìí, ta ló rán sí mi? Èyí tí ó rán iṣẹ́ mi lọ́wọ́, tó rán ògo mi lọ́wọ́, tó jẹ́ kí ògo mi já gbangba, ta ló rán sí mi? Má jọ sùn, má jọ jókòó. Àfi tó bá tó ṣàánú mi. Má jọ jókòó. Olúwa dìde. Olúwa dìde. Ẹni tọ́lọ́run rán sí ẹ kò ní sùn àfi tó bá tó ṣe láàánú. Kò ní nísinmi àfi tó bá tó ṣe láàánú. Nínú oṣù tuntun yìí, wọnú ògo, wọnú ògo, wọnú ògo, wọnú ògo. God will announce you to become a prime minister. To eat with the president, to eat with the governor, to meet with the ministers, to become a prime minister. God will announce your glory. God will announce your glory. God will announce your destiny. Jehovah will announce. A king announced Joseph to become a prime minister. Go and read that verse yourself. Genesis 41:37-44. Go and read it yourself. Only, orúkọ ọwọ́ mi nìkan ìgbàwọ́ nínú fi jù ẹ lọ. Ìwọ ni ta lè rí tó máa ní ọgbọ́n irú èyí tí ọkùnrin yìí ní nílé àjèjì nílé ọ̀tá ni o. God announced Joseph in the land of Egypt and become a prime minister. Maruka Shagaya. Olúwa kéde ògo mi fún gbogbo àgbáyé kí n rógolo. Kéde ògo mi. Àwọn tí ó mọ̀ mi jẹ́ wọ́n ṣàánú mi o. Àwọn tí ó ràn mí lọ́wọ́ jẹ́ wọ́n rán wọn sí mi o. Ẹni tí ó ràn mí lọ́wọ́ jẹ́ rán wọn sí mi. Ẹni tí ó gborí àwọn ìránṣẹ́ ìsókè rán wọn sí. Ayé wọn kó gbà yanu. A dúpẹ́ Ọlọ́run nítorí tẹ́ bá wà nínú àjò ọjọ́ òní, nítorí tẹ́ ṣẹ́gun, tẹ́ gbà wàhálà, tẹ́ náwó agbára. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yaruka basala badana sadibanayaka. Nítorí pé Ọlọ́run ti bùkún yín, ọ̀run sọ yín dológo ńlá. Ẹ kú oríire ọjọ́ òní. Ẹ ṣé, my daddy and my mommy. I thank you, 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 I thank you.
I thank you as you are sharing, as you are coming every week to watch this program, to pray together in one love. God will love you. God will bless you. God will bless you. You will never be the same. God will bless you. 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 God will uplift your destiny. God will uplift your destiny. God, you will receive your divine favor this week. Divine favor of God will be your portion. Divine favor of God will be your portion. Yara said God will remit his blessing upon your destiny. God will remit his blessing upon your destiny. You will never be the same. Yara Kasana, you will have dominion upon all what God created. God will love you. We thank you. Let us clap for God for what God has done today again. Let us clap for God. Let us give God glory. Let us give God glory. Let us give God glory. Let us glorify the name of Almighty God. Let us bless his glory name. Let us bless him. Let us bless him. Let us give him worship again. Let us give him worship for what he has been doing in our midst. Let us give him worship. We thank you. We thank you. We thank you. You will now Saratanaya. Gbogbo ohun tó dára nínú ayé yìí kò ní jẹ́ ọ̀tá yín. Gbogbo èrè tí ọmọ Ọlọ́run rí lè tí àwọn èrè tí Samuel rí nínú iṣẹ́ ìránṣẹ́, èrè tí Joseph rí nínú kí ó máa tẹ̀lé Ọlọ́run, èrè tí David rí nínú kí ó máa tẹ̀lé Ọlọ́run, èrè tí Jacob rí nínú kí ó máa gbogbo èrè yìí á jẹ́ tiyín. Ẹ ṣé ẹ kú tọ́jú ìrìn àjò yìí. Ìtẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, ìtẹ́ ìràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ẹ ṣé gan ni. Wena ma tara sara bakana ikada. A kú oríire ìbùkún t'Ọlọ́run tún sọ̀kalẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ testimony àti àgbàyanu ni ó máa gbẹnu wa kọ. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á máa ké hallelujah méjì, ẹ jẹ́ á máa ké hallelujah, uncountable hallelujah. Ẹ jẹ́ á máa ké f'Ọlọ́run. Ẹ jẹ́ á máa ké bó bá ṣe wù wá. Bó bá ṣe wù wá, ṣáà ké, bó má dákẹ́, máa ké. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé. Àṣẹ Ọlọ́run. See you next week. Bye.